Academy of Islamic Propagation, Akadib. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifold and earn you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs. All knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed Akadib University project should kindly inform us through this WhatsApp number. (080) 337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly feast of Bilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Ameen. Our bank account details: Zenith Bank, Akadib Proposed University Project, 10160-59297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends and neighbors to join the training of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worldly cause of Islam. Assalamu alaikum. لبيك اللهم لبيك لبيك لا شريك لك. Mi Court Ventures Limited o ti tojo meta ta ti gbongbe re kaabo be si ni ko seni to ba Jimmy Court se rin ajo aja ti umura to ka ba mo e gbo ninu awon eri ma je mi so alhamdulillah wassalatu wassalamu ala rasulillah ruko temi ni imam Ridwan Jamil, the chief imam of Lekki Central Mosque. Nipa Ajimi Court, alhamdulillah won gbiyanju nipa nkan ti won gbe lowo. Èmi ni Lásìsì Ìsọ̀lá Adédèyì, pẹ́lọ́dọ̀ Ọlọ́run, ọba kan ṣoṣo tó nílé ayé àti ọ̀run, tó ní òun dáadé ayé, ṣùgbọ́n àwọn èèyàn tó dára òun fi sílé ayé. Ibi tí àwọn tí ò dá wà, ibi tàbí náà làwọn tó dá wà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ka Ajimi Court tó ka kún àwọn tó dá. Inna alhamda wa ni'mata laka wal mulk la sharika. Ọ̀rẹ́ wa tó bá fẹ́ ṣiṣẹ́ àjà àti umura lásepẹ́ pẹ̀lú àwọn àfa tó nímọ̀ jì nípasẹ̀ umura àti Hajj, Ajimi Court ni kó o bá lọ. Ilé ìgbé tó súnmọ́ Rọ́ọ̀mù náà ń bẹ bìbà, ìwé àyátà àti náàtà wọn náà pẹ́ pérépéré. Ajimi Court Ventures Limited ló dún bá rìnrìn àjò Hajj àti umura ọlọ́dọọdún ni àbí olóṣooṣù tí ò níyèméjì nú. Bàbá, màmá, sìstá, kílẹ̀ tún dúró dé. Ẹ kàn sí Ajimi Court Ventures Limited lónìí ní head office sí wọn, No. 30 Ilia South Street, Mọ̀fọ̀lúkú Osòdì, Lagos. Ẹ̀ka wọn Lọ́sun State ló kalẹ̀ sí opposite Bovas Fini Station, orí ẹrú Ìwó Ọ̀sun State. Ẹ pé Ajimi Court Ventures sórí nọ́mbà wọ̀nyí: 08023880944 tàbí 08088458044 tàbí 07030655446. Ẹ tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélukára www.ajimicourttravel.com. Ajimi Court Ventures Limited ló ṣe bá rìnrìn àjò Hajj pẹ̀lú rọrùn.
Assalamu alaikum. Ijo Academy of Islamic Propagation Akadip Nigeria ijo to gbe itakale dawa dani. Ko se lori nkan meji bi ki se pe ka fayere re nje orun kale. Wa si meji ototo la npe gbogbo muslimi aye ateni ti ki se muslimi si. Kale ba se sipayo kan wa sipa imona ninu osu alapale osu awe Ramadan yi. Saturday ojo 17 April 17 2021 lati bere ni Shuada Central Mosque idi Mango Soka ni Badan. Pelu akori nla idi ti Islam se nleke. Why Islam is prevailing apa kini e. Alasa latu adura lo ngba Muslim Women Society ni Badan lo sagbate ru e. Sunday ojo 18 April 2021 la package akori idi ti Islam se nleke. Why Islam is prevailing part 2 ti o ma waye ni Ayetoro Community Primary School Ayetoro Masfala Egbeda Tuba Road ni Badan. Agbekale to lato wa Ayetoro Muslim Community ni Badan ni Saturday ojo 24 April 2021 ni oko igbala Akadipo ma gbole si Osogbo ni Government Technical College Osogbo ni Ipinle Osun pelu akori itopinpin igbala Salvation Extra Ajo Organization of Muslim Unity OMU Eka Osogbo lo satiwaye Sunday ojo 25 April 2021 la ma pade ni Mashallah Rahman to wa ni off Alhaji Mukaila Oladoko Street ladojuko Custom Office Ede Road Abere ni Ipinle Osun akori ti be ni Eternal Bliss or Eternal Agony ki ayeraye tabi iya ayeraye Sunday ojo keje osu karun May 2nd 2021 la ma wa dagiri lo si Nasbat Village along Ede Abere Road Ede ni Ipinle Osun pelu akori the triumph of Islam over all other religions igbeleke Islam lori gbogbo esin ijo Nasbat Eka tilu Ede lo sagbateru e bo ba wa di Saturday ojo keje osu karun odun yi May 8 2021 ni gbogbo wa ma pejo si Ayede Patara iwo ikoni fero iwo ni Ipinle Osun nibi ta ti ma fi okuta Ipinle Foundation Laying Ceremony lole Fuki Fortress University iwo funai ni Ipinle Osun latowo ijo Akadip to kari aye Sunday ojo kesan osu karun 9th of May 2021 la ma fadagbe to wa si ita gbangba awe yiro Sinasbat Grand to wa ni Ring Road Osogbo ni Ipinle Osun akori wa si ti be ni akole re owo re lo wa your destiny is in your hands ago mewa owuro titi da ago kan san lawon wa si ita gbangba yi o ma waye o oludanileko agba ijo Academy of Islamic Propagation Akadip Nigeria Malam Yusuf Adepoju na ni won ma da wa leko nibi gbogbo ijoko wa si aye bere si nbe fawon ti ki se muslim a so popolopo Ramadan laye o ami Akadip Nigeria uncovering their cover سيد العالمين محمد بن عبد الله وعلى اله واصحابه ومن سلك مسلكه الى يوم القيامه فان اصدق الحديث كتاب الله وخير الهادي ال محمد بن عبد الله وشر الامور محدثاتها كل محدثات بدعه وكل بدعه ضلال وكل دلالة فيما فنعوذ بالله من ذلك إخوة الإيمان السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أما لك فنعوذ وعنكم باكي على محمد وعلى آله وعلى صحابه أتوقع أن تكون بني نباري بني دانا عنكم كرام وعلم سنة لكم بابا واسوا جوا دينين بابا يستيت سبيل الله تشيك مقدم دعوالي الحاج نتيلا عبد العزيز صلى الله عليه وسلم كان بريك الموقف سواء كني كوابا لاتولي باباوا أجي يوسف على بوجو كوابا سي يعني والبي ثم أشي تعريف لامبا سواء كنت شيلي سواء كنت مفاصل واحد mo se adu afa ni soki so ni osika mo hanfa
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد جماعة جالسوا في الحمد لله جالسوا في الحمد لله الحمد لله رب العالمين نيجتا موالبكم se tafsir be aya tolorun wa ni kakari pe wa yuridu llahu an yuhiqqa alhaqqa bi kalimatihi wa yaqta'a ad-dabira al-kafirin wa an yuhiqqa alhaqqa wa yubtila al-batila wa law kariha al-mujrimun aw muslimin akuri laita wayi gbogbo nigeria la n pe yin a ba ti wa n ta a si pada wuye yen naa inshallah tori pe laaro ya ti soro ibi kan kii se gbogbo eyan ni kii se bi esi lo awon kan bẹ tẹ to jọ lo bayii naa wọn le jẹ musulumi asugbọn ada wọn awon mii gan bẹ ninu osun ọgbọn ti wọn tun fẹ gbera ju ti n lọ asugbọn ada wọn ni o si wulo kankan ko wulo kankan aba wọn ni maa lo aba ni dúpẹ́ orí tọ́lọ́run sì fún yìí nínú ìgbà tí ọlọ́run sọ pé ìwáyé púpọ̀ àdáàbẹ̀rẹ̀ káfíìrì kò sí tí kébìrì bá wọ bí yóò sì kí ọ̀sẹ̀ bíi méjì sí mẹ́ta onígbàánù torí wípé wọn ẹ̀rọ wọn láyé wọn ò fẹ́ orí kankan fún wa wọn ò fẹ́ iléeṣẹ́ nígbà tí dájọ́ là wà àmọ́ ohun táà ń kó ebi mọ́sálásí wa a lè ń gbé ibi ọlọ́run sì ti gbé ìdúró dàá ti parí ṣùgbọ́n ló jojúmọ́ lẹ́jọ́ rẹ̀ àwa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run tó ní kẹ́ ẹ jókòó báyìí tó pè ń jókòó ẹ rí ṣubú láéláé ọlọ́run yẹ kẹ́ ṣubú láéláé ọlọ́run yẹ kẹ́ ṣubú láéláé torí a ti ń fi òun yín sàsọ bẹ́ẹ̀ ní wọ̀ lójijì lóru nísìnyí òṣùpá yín la fi ń rìn láwọ̀ ọ̀dọ̀ báyìí níjẹ̀rẹ̀ tí mo ròyìn ní yúà gbogbo wa àwa ń gba ní ìṣesí ilé rí wa sùn láwà rí yín inú gbogbo wa sì dùn àwọn tí ò dá yín wọn ni mímí tí ń lọ yìí onímọ̀lú ni aṣíwájú àdúgbò àti ìṣèjì wọn fi hàn gbogbo ayé àwọn tí ò dá yín wọn ìlara mi onímọ̀ wá tó wá sí ni oṣù bá tẹ wá jẹ́ lòlò ní wọ́ọ̀kù láìláyé bẹ́ẹ̀ náà akadé ọlọ́run ní kápá ní ilé ìtìlójú ìbẹ́lẹ̀ ẹ̀ láwọn pàdé èyí wọn nínú ọ̀rùn láfi sàṣọ ní ọlọ́run ló jẹ́ ìwọ̀kù láéláé ẹ ti láìpẹ́rẹ́tì àwọn tó pọ̀ nínú ayé tí wọ́n ti dolórí rẹ̀ lọ́la ń yà bí ọmọ ìyá ọlọ́run tẹ́lẹ̀ mẹ́ta ní ìpínlẹ̀ àwọn àfihàn ọ̀hún rẹ̀ náà ẹ ti sórí rẹ̀ tó pọ̀ oríire náà nípa àbẹ̀dẹ̀mọ̀ ìgbàlọ́ gbogbo wa náà pátá ta tẹ̀lé wọn ta náà ilé ní láti أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاصيا متصديا من خاصية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز العليم بارس على العزيز الدائم وكل كلام على ما شاء الله لا قوة إلا بالله والسلام عليكم ورحمة الله وبركاته zaun ọ̀hẹ́rẹ́ ṣe pa mabibra mọ́ṣọ́ọ̀tì kí wọ́n bá ka ayọ́kí nínú alukọ̀ọ́hán kò sí háyà kan
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم introductions of my Sheikh Wan. So I'm talking to my Bahamian Katush introductions. I'm Muhammad and I had to go for them. So we were be lady. So Lara pay a Maswaju, woman she the rob my legion. I don't see the king on the rob bar at a hook booth a saint for me to buy. So we pay labor and fashion and so pay aloha jibat akfar min alam qawti kape awan ati asi eje nkankan tasiko wa baha kila fe so an tolong bo bani kila so man je yan kolong kuma ba man je so introduction ni la tori woni yo ti bere so anjiwa ona ni fadila to shake alhaj chief mukaddam alawal te wango mukaddam do da woni bo so wu so man si boye so mukaddam ni alakoko ni gbogbo Oyo State. Mo bọ́ sùn lẹ́yìn tí wá. So wọ́n lọ́yọ̀ sí ti. Fá sí wa sọ pé padà bọ́ wá ju ti. Ìṣàlọ̀ wọ́n ní bẹ́ẹ̀ àdìkà lọ. So wọ́n rọrùn fọ́nà kò ṣe bẹ́ẹ̀. So àwọn ni aṣíwájú àdínní of Oyo State. Of Ibadan náà ni wọ́n tẹ́lẹ̀. Wọ́n ń torí lẹ́yìn náà yà sẹ́sìn wọn àti ìgbìyànjú. So gba wọn ìmáàmù ní Oyo State. O ní wọn fọwọ́ papọ̀ pé kí wọ́n jẹ́ ti Oyo State. Mo bi dé pé as time goes on. Southwest, gbogbo wọn ní o tún padà pàwọ́ pọ̀ pé tó wá sí àti gbogbo Nàìjíríà ń ṣàlá so a pàdé mu ọgbà àbújá náà kọ́lọ̀ kò ṣe ní ìrọ̀rùn bẹ́ẹ̀ fún wa. So orúkọ wọn ní Alhaji Mutiola Ọlá. So wọ́n lára wọn Khiriji Madrasa Dawa ni wọn ìyẹn ní Ọlọ́run Sogo. So bákan náà wọ́n kọ́ àwọn ẹ̀kọ́. So kọ́lọ̀ balẹ̀ kẹ́lá pa fi àgbá wọ́n àwọn ni iṣẹ́ ni wọ́n ti ṣe láì kó ní màálùú lákọ̀ọ́bù wọn nítorí pé wọ́n mọ̀ ń pa màálùú ni gẹ́gẹ́ tẹ̀lẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́ báyà but presently pẹ̀lú ògọ́lọ́ àwọn ni chairman managing directors modet kick and start wọlé ẹ̀rí modet kick and start so àwọn ni so àwọn ni wọ́n ṣe abba mex yẹn abba product yẹn tí kò ní ọtí náà kick and start so a mọ̀ gbọ́ níta. Bákan náà àwọn náà ni wọ́n ṣe tiwantiwa lára àwọn product tí a ń ṣe náà nìyẹn àtàwọn nǹkan mìíràn náà. So lára pé wọ́n nífẹ̀ẹ́ ìjọmọ̀nìyàn àti humanity so wọ́n tún ta sí Ọ̀sun State náà. Àwọn ni chairman fún ìtẹ̀síwájú àgbà 12 ẹ̀bá tí lọ́lọ́ náà kiri ẹ̀ ti bá ń bẹ̀. So kọ́lọ̀ gbogbo àdìkọ́lá kò bá fi àbáríkà sí. So àwọn ni bákan náà a ní hammer of foundations ni mohasasa tó yẹ pé wọn máa ń ràn lọ wọn máa ń ràn èèyàn lọ kọlọ kó bá ṣe dáadáa fún wa kó jẹ kí owó tún pọ kó jẹ kó gbogbo wọn máa ń lọ sí i. So látàrí pé a rò pé lára ṣe fẹ́ ran àwọn ọdún ẹ̀sìn lọ. So bàbá wa rò pé ká ní foundations. So true foundations yìí àìmọye àwọn ìlú ti ṣàǹfààní ẹni tí wọ́n rọ̀ kàdà fún wọn ẹni tí wọ́n ra mọ́tò fún wọn ẹni tí wọ́n sanwó square. Gbogbo tẹ́lẹ̀ sí láàárín orí ìdúró ń kọ́ jásá àwọn aláṣokò rọ̀.
wala mo ni fe ni kankan mo ni fe pe la nkan ti mo fe ni ke to ma dupe mo ma sisters kan ti si wa la ni is all about success so sister Sulaikha so now that we start mixing but the hakru sanna to the final stage a rosa so awon ya mo fe ta le ga won a gbele fun lo office wey ba won ta ri ta so alhamdulillah olorun lo kan sababi a di point ti o ti lagbara ye wa bi baba wa bi so but mo ni anfani ati mo to dijo won se ke se pe won fe wo past 90 so ni bi ta ba to won sa mo de e mo bi mo te ba se da da ke yo dupe fo lo so ina ni ara ti na Ege te kapa ayin kan mekela to se suna a ni kini ti temi gwelu pe yon se kompari ti fili dijo. Kini temi kadwe. Ege te kapa yo pe yon labi kompari ti fili dijo, yo tu pe yon sinu anu. Ede akun kini tume from Anu Samus. Bo te li pa resi, esi ta ari la yon, na la li la ti ti wana. So, buba mou kati mou chini. Pou mou chen soye, the first daughter, to the first woman, alaja ba di kis, ola di jo, mou nan ko bali. I meet him with a hacky to the kind. He does hacky to the kind. I read Mr. Miyoko of Yuba Land. Oh, I want you. Babu, I was in it. I was away. I got a kiss a pet in the cupboard. One night, kiss it in the cupboard. So, what do you mean that the massage that in that father take your own ally? Ada. So, Mr. Sapape and my dear film of Arugama from a local and tap of a football day are far sooner. Àwọn èèyàn ńlá láwá àdókò ẹgẹ tẹlẹ tí ìmáàmì tí ó sì bá àga bàbá àti tí wọn ní sí jẹ ọyọ stéètì ọlọrun kó bá ṣe dáadáa fún un sẹrin pé èèyàn lè ya bó ṣe múlẹ tá a bá dé kóòtù ẹgẹ tẹlẹ tí bá sọ pé ajá àbá àtò rẹ yìí àwọn òun pé àwọn akọgbà máìkì pé ọmọ eléyìí kò ní tẹ owó. Ẹgẹ́ fẹ̀ bàbá ọba ọmọ ìgbẹ́ lọ́sọ̀ pé ọmọ eléyìí kò ní tẹ̀ wọ́n á lò bọ̀rọ̀ wa lọ́nà á sì wọ́n kà wá. Dáàmú já máa rí láìláì àwọn ṣẹlẹ̀ tó bàbá wa ni ẹ rí yìí o. Aláhùn mọ̀ sọ̀tò náfìlà yìí náà. Wà kẹ́jọ́ náfìlà yìí náà sí. Ọ̀gá àdúrà ni o. Sẹ́kù ọ̀rọ̀ àlébí ni o. Ọlọ́wà ajé kọ́ sẹ́ إن الحمد لله نحمده حمدا كثيرا طيبا مباركا فيه أتكفوا مولانا الحمد لله جماعتي كان الحمد لله الحمد لله قولي لك أنا الحمد لله رب العالمين الحمد لله رب العالمين إنتي وعوفا وينت بلو أولا أنتي أولا تو orí rí ẹsẹ̀ sínú orílẹ̀ àwọn nǹkan méjì mi tó já sí pé lọ́pọ̀lọpọ̀ wà kí bá pọ̀ fún yà tẹ́tọ́lọ́ bá kẹ́ báyìí níbi kẹ́ ẹ máa rí níbi ọ̀sà pátápọ̀ ni olórí àwọn ògo ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọlọ́run kẹ́yìn ó tún wá tún jẹ́ ẹlẹ́sìn tí wọ́n tún kó súnà sínú ṣe àwọn pé adúpẹ́lọ́dọ̀ọ́lọ́ abẹ́ àwọn asọ̀kánu owó ọ̀tá ara ọlọ́run tó ti gbẹ̀yìn kalẹ̀ ọlọ́run má jẹ́ fìbànújẹ́ lu ayé ọlọ́run rẹ̀ ọlọ́run bá introduction ni wọ́n ní kí n kó sí náà bá àwọn táwa ní ìjẹ́ akédèrè ọ̀fíìsì and operation tí àwọn èèyàn máa ń ṣọ́ọ̀tì tàbí tó wà lè gé kúrú sí academic tó jẹ́ àjọ kan tí ń pèpè súnmọ́ islam tọ́lọ́run bá fúnra rẹ̀ gbé kalẹ̀ pẹ̀lú lílo ustaz wa sa'adata ustaz ona ni ojuba to sama ojuba to sama ma lasiko ti wa yi emi kan na awon emi ma gba wa ko ni ma lo se je mi ma lasiko yi e na ni ustaz wa sa'adata to yusuf olatunde iyada olambe wa ninu ate boju la wa na je mi ma na won to je sipe what best ẹni tí a ṣe mo ṣe kọ́nù láwọn kó já sí wípé mò ń máa ń dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run wípé mo wáyé lásìkò tiwọn ìdí ni pé àwọn kan wọ́n padà máa ròyìn wọn fẹ́ báwọn míì àwọn generation kan pé ẹ̀rọ wáyé gbà tó báwọn pè ládùúgbò ju yusuf ṣùgbọ́n pé mi ń bẹ̀ wọ́n lò gbàgbé ní dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run àwọn ọlọ́run ṣàjáre wọn pẹ́ àjọ ìtí gbéraṣọ láti tún lé ní 26 years tó sì já sí wípé a ní branches káàkiri throughout the whole Nigeria and throughout the whole world
táwọn èèyàn tí wọ́n ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti wá lò lọ́nà tí lo ìjókòó lẹ̀ sáàzù wa àti àwọn tí ajé àtẹ̀lé wa láti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ oríire sínú islam nínú ìlú jẹ́ oríire tó ga jù kọ́nà ọ̀nà kó ń ṣàjẹ́ àríwá pẹ́ ọlọ́ọ̀nà rẹ̀ ọlọ́run làhàwùlà wọn kó wọ́tá ìlà àbìlà àwọn náà ni wọ́n jẹ́ olùdásílẹ̀ tí wọ́n sì jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ àgbà nínú àjọ yìí bákan náà àwọn èèyàn wá pọ̀ níbí tó dájú pé màá kàn sáré ge púpọ̀ kù so nínú àwọn tí a jọ wá àwọn náà ni ẹ tó jẹ́ igbákejì imam orí mi ní sìn ní ń padà sọ̀rọ̀ sókè nípa tèmi náà ẹ tó jẹ́ àwọn náà ni afa àwọn àṣà ìkìlì àṣà ìdọ̀wẹ̀ ṣe àwọn jẹ́ alámòjútó ẹ̀ka tí bẹ ní mọ́ṣẹ́ ní tirẹ̀ bẹ́ẹ̀ náà ni afa àwọn mahmood animasa àwọn ni wọ́n jẹ́ alámòjútó ẹ̀ka tí bẹ ní màwé so bẹ́ẹ̀ náà ni ustaz wa nududdin àwọn náà wá láti ìlú èkó náà ustaz wa láti ìlú ìlà ustaz wa ishiki so àwọn èèyàn pọ̀ mí dáadáa bákan náà ni tó jẹ́ alámòjútó ètò nípa owó ustaz wa afáwa nàìjíríà ọ̀dẹ́gun mi so àwọn náà wà bẹ ustaz wa abdulhafiz àwọn jẹ́ alámòjútó ẹ̀ka tí wọ́n gbàdá ní hàn gbogbo àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà kalẹ̀ afáwa òye àwọn jẹ́ ètò nípa àwọn agbófinró báńbáńbá sì wà nínú ẹ tí wọ́n pọ̀ I love this ọ̀sìn àwọn jẹ́ former pastor sunday awoshina so church márùn-ún ni àwọn ń darí tẹ́lẹ̀ so former pastor àwọn ti fi mọ̀rọ̀ dé báyìí so báwọn ti wà kalẹ̀ nù ẹ tó wá jẹ́ olórí fún àwọn ẹ̀ka àbò àwọn náà ọ̀gá ọlọ́pàá láwọn náà àwọn sopọ̀ aláàdì mikaelo ládùkún so àwọn náà wà ní ìkàlẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn afáwọn àbú aisha so láti lọ kò mọ́ṣọ́lá àwọn tiwa so ìbéèrè tẹ́ ìbéèrè pé àṣàṣì ló ń bí ní so àárẹ̀ èkó wà bí àárẹ̀ òkú mọ̀ṣọ́ ṣọ́pọ̀ lè mí ń lọ so àpò káàkiri báwọn tó àti wà látàdé so ìbáwò wà kí bákan náà ni àwọn sisters wa ní báwọn kalẹ̀ sister wa ọlámẹjì ni sister mutuaina báwọn kalẹ̀ bá sáwọn iná àti àwọn àgbà àwọn ojútó ní sáńdà ọ̀tàjì wọ́n wà níbẹ̀ ìtọ́lọ̀ ń kó sáré mọ́ ọkùnrin former prophetess ni wọ́n now alhaja marufat àtọ́ sì jẹ́ ń sọ pé alhaja ọjọ́ pé nínú alhaja wọ́n ti yọ so ọkùnrin marufat ọ̀pára ti bọ́lálé so bọ́lá àwọn ọ̀gbà islam ni tọ́lọ́ ń kó sáré mọ́ dáadáa fún wọn kí ọ̀dẹ́gùn mi sàmọ̀nà so àwọn náà ti amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ṣáájú islam nínú àwọn tí wọ́n kọ́ gba islam nínú gbìyànjú láti ṣe 1999 ẹgbẹ́ ìyá gbọ́ ẹ́ sílẹ̀ àti ìyá tó gbọ́ lórí àgbà tó ń sọ̀rọ̀ àti àjọ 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 so wẹ́rẹ́ wẹ́rẹ́ bá ṣe wá ní àgbọ̀ kódà àwọn ìpínlẹ̀ tomato mi ní wò kí n ti lọ sùn lẹ́nu ní bí so ló fi jẹ́ sí pé gbogbo bá ṣe wá ń gbọ́rọ̀ wọn ní ti dáadáa ní gbòòrò kò náà ní abá wọn bẹ́ẹ̀ so ihò kí táyé wa ṣàkóso ẹ rí pé lómìn tọ́lọ̀ máa ṣọ láti láyé wọ́n ti bọ́ wọn sórí àga yìí síbẹ̀ máa ń kíyèsí ìdáni gẹ́gẹ́ bí látàyọ ọlọ́dẹ tèmi kì í ṣe wọ́n pọ́n pò náà lọ́la wọ́n wá kí wa ẹ lo èyí àkọ́kọ́ ìkejì ní wípé wọ́n ti wòrí facebook ló tẹ́lẹ̀ ọkùnrin náà wọ́n wò mí wọ́n kàn fojú àwọn èèyàn máa wọ́n wòrí facebook wọ́n kàn fojú pa ẹ̀rẹ́ wọ́n sì tún sọ pé àwọn tẹ̀tún lè ń wo irú àwa ìwé facebook ṣe wọ́n pé ilé ìwádìí mi kẹ́ yóò máa kíyèsí bí nǹkan bá ṣe ń lọ sí
ẹwọ́n wà tí barista tẹnu bọ̀rọ̀ ẹwọ́n kan wọ́n ti yọ irin tẹ́ǹtì wọ́n ti fi na brother kan tán ní area kan tí wọ́n pè ní bẹ́ẹ̀ mú lọ́ṣọ́gbó tó gbé brother ọ̀dùn kò tẹ̀ lásán ni wọ́n yọ irin tẹ́ǹtì wọ́n fi lé olùdó àdúgbò irin tẹ́ǹtì ìgbẹ́ náà wà ní ìgbéyàwó sí lẹ́yìn tí ò ní tí ò jẹ́ kankan ẹ̀wọ́n wà tó lọ́run tó tẹ́ pé tí wọ́n bá kọ́ tà wọ́n mọ̀ pé bàbá wa mo tí ò ná olùtẹ̀lé tọ́ lọ́run onímọ̀ ló fi tó mọ̀ pé ẹnìkan kọjá ní ayé ó wá lọ mọ àwọn ọgbà mẹ́rin pé ọmọ yóò lè tẹ òkè ní láti wá àlọ́wà ẹ tí wọ́n jẹ́ nǹkan wọ́n yọrí tẹ́ǹtì ní lọ́mọ ní lọ́kọ̀ ọmọ rẹ̀ káàkiri tọ́kiri ìgbéyàwó ní parí ẹ̀sìn ẹni wọ̀rọ̀ méjì tó ta kọ́ra sọ ló fi tẹ́ sí pé abayẹ́dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run púpọ̀ abayẹ́dúpẹ́ nínú ọ̀sẹ̀ ní abẹ́lọ́ gbogbo tẹ́ lò nínú ọ̀sẹ̀ ní ọlọ́run jẹ́ fìgbà ń jẹ́ lọ́wọ́ gbogbo tẹ́ lò nínú ọ̀sẹ̀ ọlọ́run jẹ́ fìgbà ń jẹ́ lọ́wọ́ ìgbàkigbà tọ́rọ̀ yóò bá máa yàtọ̀ láyé ọlọ́jọ́ máa dá sí bákan náà ni àdìdí ní nínú ẹ̀sìn ẹ ti wá ṣàfihàn ara yín pẹ̀lú ẹ̀sìn kó má wò má sọ̀rọ̀ kan kó má ní lánàá káwọn ìjọba ni wá àásánà láàrin ìsìláàmù ìsìláàmù ló máa rí ẹ ti gẹ́ ọlọ́run tọ́ ìṣọ́nà ẹ gẹ́ ẹ ti fọ́múlà ẹ púpọ̀ ẹ tó bá dá akọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ìṣẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ pa ẹ gẹ́ ẹ ti ọlọ́run tọ́ ìṣọ́nà ẹ gbé ẹni àtúbùtà ara yín mẹ́sìn ẹ̀sìn náà ọlọ́run jọ lójú ti àtúbọ̀tán yín ọlọ́run ṣàjò dá àtúbọ̀tán ló ga jù fẹ́ dáláyé àtúbọ̀tán yín ọlọ́run ṣàjò dá láàárọ̀ làwárà kó wọ́tà ìlà ẹja ni kò ní wọlé nígbà yìí. Àmì kò ní wọlé nígbà yìí. Àmì kò ní wọlé nígbà yìí. Àmì kò ní wọlé nígbà yìí. Ìkú jìjì tí wọlé ọ̀la. Àrùn jìjì tí rọpa rọ̀ṣẹ̀. Kò ní wọlé nígbà yìí. Jamiu Alamani Akin, àwọn mufasiru High Court. Na mishala, awo sọrọ, ẹni tí a bá sọrọ. Sọrọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah. A ṣe ìpẹ́ àti kẹfọ́n lẹ́dí wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Tí o láfi jọ tójú kan rẹ̀ tó ní gbogbo ojú tó sì dá gbogbo nǹkan ní méjì. Ó wá ṣẹlẹ̀ ní ọ̀kan ṣoṣo. Àwọn onímọ̀ sáyẹ́nsì Ghana máa dábàá sọ nípa proton, wọ́n máa sọ nípa neutron, flowering plant, non-flowering plant, bẹ́ẹ̀ fílẹ̀. Ọlọ́run á ṣẹlẹ̀ ní ọ̀kan ṣoṣo. Adàpẹ́ fún ọlọ́run bá náà. Àṣìjá àti ìfàlẹ̀ ìwà Muhammad sọ́lọ́gbọ́n ọ̀hún àlẹ́bí tí àánú ọlọ́run tó fi lé wa bá fi gbàgbọ́ abẹ́ náà nínú ọlánú àánú ẹ̀ àánú kàkọ́lọ́ mọ́kàkọ́lọ́ lórí wa. Pẹ̀lú lẹ́nu ṣe tá a ti léyìn àti pẹ̀lú nǹkan tí mo ti fetí mi gbọ́ ó jẹ́ kí n become speechless. Tí mi ò mọ tí mo fẹ́ sọ wọn gẹ́gẹ́ bí màá mi ṣe sọ mo ti wà overwhelmed. Bàbá wa aṣíwájú àdé ní gbogbo ilẹ̀ Ọ̀yọ́ state ẹ̀mí ń bá padà sí. Tí wọ́n bá dárúkọ wọn onímọ̀ ní Nàìjíríà táwa àfi ẹni tí ì bá ṣẹ̀mí ọlọ́run ohun tí ó kọ́kọ́ máa wá sí máìndì èèyàn the picture that will be formed in one's mind is love. Ṣé tí mo sọ yìí lábùsẹ̀ gbọ́ yìí? Tí wọ́n bá dákọ orílẹ̀-èdè Saudi Arabia, tí ó kọ́kọ́ gbogbo èèyàn ò ní Islam.
ti won ba daruko baba wa in ti yo form the mind ona ni Islam mi odo ti ma koko gbo oruko won ti awon eyan bere si so oro won gbogbo ti won wa ma won ki won wo esin Islam ni Allah akbar wallahi en kan to tori pe ije aye ona ni je je ko de ki awon mo wa ti yin ki Olorun wa ko ba wa Olorun na fi ki yin eyan de ki yan lo ju eyan ga ki yan sorry like that leyin eyan ṣùgbọ́n tí ọlọ́run bá kíyàn ọgbà rí tí wọ́n jẹ́ ìfásin high court ọlọ́run bá mi ṣe dáadáa fún ẹ̀mí máa padà sí àbí ẹ̀mí máa padà sí ìgbà láìgbà I'm extremely happy you know me it's like pé rírí tí màá bí lè mí kò ní wà actualized bí mo ṣe ń wò níjọ Friday a ti ń pe tipẹ́ nígbà tá a fẹ́ ṣe 25th anniversary of Academic Nigeria ní last year àbí ẹ̀yìn èèyàn mi mo wá ní bàbá wa alhaji mutiu láì ọ̀làdẹjọ báwo la ṣe invite wọn ṣùgbọ́n nígbà tá a wá rí wípé ọjọ́ ti lọ àwa wò pé lè rọrùn mọ́ èmi sì fẹ́ ká wá lọ kí nǹkan kù díẹ̀ ká wá máa sáré káàkiri even though àwọn sọ pé kò míì bọ́nà ò ṣe ká dàda bóyá gbà náà láti láti rẹ̀ títí nígbà pé di ní àárọ̀ it's going to become a reality àwọn adébí àwọn adébí nǹkan tí à ń gbọ́ àti nǹkan tí a ti fetí gbọ́ àrígbé bí àwọn èèyàn ti sọ bẹ́ẹ̀ náà lórí we are extremely happy àpapọ̀ ọlọ́run nínú ọlá nínú àánú ẹ̀ bẹ́ẹ̀ ní máa padà sí àbúrò àwọn èèyàn mi tá wà ní ìwọ́n lè tẹ̀sífà nígbà tí peace tí wọ́n ń ṣàlàyé wípé aṣíwájú àti ní kódà ọmọ tí wọ́n jẹ́ nìkan bá ti pẹ́ bàbá àwọn àmì tí èyí ó fi máa dá àwọn ẹni ọlọ́run mọ̀ ẹ wo ọlá tí ọlọ́run ṣe fún wọn torí wípé kìí ṣe dandan ni fún wọn náà níbi tí mo wà lánàá ẹ̀rí tí mo ń sọ̀rọ̀ kan ní november 2011 mo visit bàbá ààrẹ mùsùlùmí yorùbá land tẹ́lẹ̀ bàbá wa abdulaziz arísekọlá alao mashaala aya bọ́mọlá ẹ̀ṣẹ̀ wọn lẹ́kọ̀ọ́ sábẹ̀rẹ̀ ọ̀gẹ̀tù mo wá nígbà náà mo sì kì í gbà ni wọ́n fẹ́ ṣe operation fún mi bàbá wa arísekọlá wa níta alákùnrin tá a lọ ṣe operation fún mi owó tí ó wúlò fún ayé islam wọ́n wà pa kó ló ní gbígbé message bàbá wa arísekọlá gbé wọ́n ti bẹ̀rẹ̀ operation fún mi ní oyè teacher hospital na wa nígbà tí yá bàbá fóònù wọ́n wá ní ẹjẹ́ abdulaziz arísekọlá ni wọ́n gbọ́dọ̀ sọ operation yẹn fún mi nàìjíríà wọ́n pa mí o àbálò àbábọ̀ ọlọ́ṣà kàdára kí wọ́n ṣe operation náà fún mi wọ́n wá gbé mi lọ́mọ lọ jámi ìgbòde ìgbà tí mo wá dé ní bàbá wa ṣe kọ́lá àlọ́ níjọ́ náà náà ni mo wá rí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ nígbà tí bàbá wa ṣe kọ́lá àlọ́ ò sí ìmọ̀ ìgbà náà náà wà wò wípé ọlọ́run a ló tún wá bá ẹ̀ tún ṣe ìyá ṣe kọ́lá àlọ́ wọn náà yà á lọ àmọ́ without fear of contradiction tí mi ì ní pa irọ́ tí ọlọ́run bá lè kí ọlá sì rí mi wàláì bàbá wọn onímọ̀ ìlú rẹpẹsẹ̀ntì àwọn àgbẹ̀ ọlọ́run nínú ọlá nínú àgbẹ̀ ọlọ́run àbá fún ilé ẹ̀ ní tí mò ń sọ ní ìparọ́ I don't be lodgers people ẹ̀rí ni mo tà sọ ẹ̀ bàbá mi ní ìṣẹ̀lú mi mélòó kàbí ó ti bọ́ sí online so mo sì mọ̀ pé tí n bá sọ mo lè defend anyone in the world nínú àwọn tó máa ń ṣọlá fún ẹni tí máa ń náwó sójú ọ̀rọ̀ làwọn olówó ni àbíbẹ̀kọ gbogbo ta bá ti ṣe we are investing in our hereafter whether we like it or not o ní mo fi sọ fún ẹnìkan lẹ́yìn níbi tí wọ́n ti ta ti ń bọ̀ ẹ bá wo kádà lọ náà ọ̀tọ̀rọ̀ tó jáde síta ti ń béèrè ìbéèrè tá ń ṣàlàyé fún ọ̀tọ̀rọ̀ àwọn tó padà gba islam ẹni tó sì béèrè kọ́ṣà oúnjẹ rúùtù yìí mo wá sọ fún wípé ní òṣogbo about 3 years ago program in your best interest tá ń ṣe another sister mi tó náà jáde rúùtù ló náà jẹ ó sì lóun ti rí islam ó sì tún kún wa ní 5,000 pé mo dá sí tọ́lá ọ́fíìsì ẹ̀bí nílá ìdí ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ islam kò ní màá lọ máa rò ìdí ọkà mi lé ní nàìjíríà lè kúrò láyé so at 6:10 sí wa wíwà tá a wà lórílẹ̀ ayé
fún ra díẹ̀ ni ká lo 100 years a kù dọ́ka ká lo 150 years a kù dọ́ka a máa ń tá a bá ṣe ọlọ́run wa lo bàbá wa mo fẹ́ sọ pípé gbogbo tó ń gbèsè nínú àìsàn tó ń ṣe tí à ń wò pé àlànà ń dà ọlọ́run ló kó bọ́ sí ṣe fún wa wàhálà bá bá fẹ́ ṣe lọ́nà wà gbà fún wa ń kọ́ bàbá wa bọ́lá jí bọ́lá nígbà tí mo sì gbé ìmọ̀ wọn ni wọ́n kàn pè mí lórí fóònù wọ́n ní ṣe bala yusuf adékọ̀jà mo níbẹ̀ wọ́n ní jọ wọ́n lo gbóná mo níbẹ̀ mo dẹ̀ lórí lọ sí lóyìnbó tíkẹ́ẹ̀tì tí wàá fi wọ flight yẹn ìjọ mo ṣetán láti san mo wá wọ́n fún mi lówó yẹn mo wá dé mo lọ dúpẹ́ wọ́n ní wọ́n dúpẹ́ fún mi ṣé orí tí mo ṣe yẹn ọlọ́run ló fi sinmi lọ́kàn kì í ṣe torí pé àwọn nǹkan kan wà gbà mí àwọn míì wà tọ́lọ́ ń ṣọlá fún wọn tọ́lọ́run sì ní fi sí wọn lọ́kàn bí kí wọ́n ṣe ìwé ìwà náà ni ti bàbá wa ṣùgbọ́n náà pápọ̀ kò ṣe fún yín èyí tó kù tá a máa gbé ọlọ́run fún apádà sí àbúrò náà yẹ kó báyìí apádà sí ìgbàlá ìlànà náà yẹ kó báyìí. gbogbo àwọn èso tó wá tara yín jáde pátá ọlọ́run ṣe wọ́n lọ máa ní oṣù ọpẹ tó o. ami na ya allah allahumma ami. wọ́n ṣe tiwọn lọ́tọ̀ọ́ ami. àwọn kankan wà tí máa ṣẹlẹ̀ síyàn tí dókítà ò lè wò dókítà kan ò lè wò téèyàn bá mi lòkè tó mi lọ sàlẹ̀ bá bẹ́ẹ̀ ti ṣe wà yín náà kò sí ẹ máa ní àwọn kan tí ó máa dùn lọ́kàn àdámọ́ ni ọlọ́run ti ṣe yẹn bí òpá náà ò bá ṣe fún èèyàn èèyàn jíyàn nìyẹn ọlọ́run nìkan ni ò ní ìgbẹ̀ kan wọ́n máa ní ìdùnnú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa fọlá yín tọrọ ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ìwọ ọlọ́run kò ṣe mí náà bí onímàálù ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ọlọ́run ò ṣe ọmọ mi náà bí onímàálù táwọn èèyàn ò sì ní mọ kátẹ́ ẹ̀ ti kọjá táwọn èèyàn ò ní mọ kátẹ́ ẹ̀ ti pass through ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ bá dùn tó ṣe rékin sí tágbórúkọ tágbélé wọn ni ọlọ́run bákun ṣe kò sẹ́ni tí ó sọ pé ní tí ojú onímàálù rí jọmọ mi náà lójú lórí wà láì gbogbo ẹ̀ lómi ìbá ìyá kò ní padà bí nǹkan tí ó fi jáde kúrò lára ọlọ́run tí wọ́n ṣe nìyẹn ọlọ́run ti parí iṣẹ́ kan sáré èèyàn kan báyìí níbi wípé àdánwò tọ́lọ́ bá gbé kan ẹnìkan tẹ́ni fi jẹ́ èèyàn tó fi jẹ́ olóríire wọ́n bá gbé sáré orúkọ ṣe nígbà mi orúkọ tí wọn bá sọyàn kọ lèèyàn jẹ o orúkọ tí wọn bá sọyàn kọ ni èèyàn jẹ ní tí èèyàn ń ṣe gangan òní téèyàn jẹ ní téèyàn wá jẹ ọlọ́run ní ìgbà kúrò lára yín ọlọ́run wọlá ni mo ti ń ṣe jù àìpé mo ṣe tọkàntọkàn ní ọlọ́run ní ìgbà kúrò lọ́wọ́ yín finally kí n má jẹ kí ọ̀rọ̀ mi ó láàrin ìṣẹ́jú méjì tóbi tí màá fi gbé dúró tó bàbá wa aṣíwájú àdínní o náà ni pé academy of islamic talk akadu àti nágbàrá àdàbò àlọ àpò àwa wò pé ibi tí ó kù náà lọ wa náà ni pé intanṣe intanfilé immortalize intanṣe o náà ni ká ní ilé ẹkọ gíga tó ń pè ní university by the special grace of god ọlọ́run á ní kí gbogbo mùsùlùmí àgbáyé kí wọ́n sọ́pọ̀tì wa láti europe láti america láti asia láti australia láti africa àwa ti gbà lérò pé yes a fẹ́ da university bẹ́ẹ̀ ọlọ́run sì bá wa sanction bàbá wa kábíyèsí olúwo fìwò wọ́n fún wa ní 325 acres of land at the rate of free of charge kábíyèsí náà ọlọ́run jẹ́ kí wọ́n mọ̀ nira lọ́wọ́ wọ́n sì ní bàbá sí nínú àwọn ọba tá a fi ń dúpẹ́ ní nàìjíríà ni wọ́n wà torí pé ọba tí ọba ti gbẹ́bọ̀ lọ́wọ́ ọba islam ọba mùsùlùmí ní saturday 8th of may làwọn fẹ́ ṣe foundation laying ceremony of the fortress university tó jẹ́ university ti mùsùlùmí yọ̀ wá wù wá nínú ọlọ́run àná ẹ̀ kí
baba wa asiwaju adini of Nigeria kawa na baba fi auspicious presence won kawa na fi baba wa be ni bu ewo kono ba ko ba se ni na Allahumma amin ya Allah Allahumma khair wa basam sada amin ni bi ti won ti so lo so awon ga wa ati won je complete on na ko mi o so de la ti se won ra hoju afon ti won wa de awon da le ko pa mike so ko no ko na ni fa na aso adu ti a ni te wi da ga ba wa ka ni amundo mu ti o na de jo ko ni ma ni ra Aṣíwájú tí a ní ọba bá wa ìmọ̀mù ìbàdàn ni wọ́n dá orin yẹn fún aṣíwájú pàtàkì aṣíwájú. Wọ́n á ní aṣíwájú tí a ní ọpẹ́ ló yẹ wá. Tèwé tàgbà báwà káàlì àmọ̀lò mọ ohun tí ọ̀la dẹjọ́ kò ní máa ní. Ọkọ sọ bí a kò ní máa ní. Bàbá balẹ̀ kí kò ní máa ní. Ra bàbá ìkí ma kò ní máa ní. Bàbá jòbìrì kò ní máa nira. Bàbá mò ń tì yá kò ní máa nira. Aṣíwájú tí a ní ọpẹ́. Tèwé tàgbà bàbá ká lè yámùdù mú tí ó ládẹjọ́ kò ní máa nira. A ní láti appreciate yíyan bí àpò yóò dín state in council. Aṣíwájú team, I appreciate you. Alhaji wa Yusuf Adepoju o ba won itan te so le kan yen e ko soju temi daada o gba te lo gba treatment yen gbo soju mi gbo ba ta re mo nte so yen ko so ka kan be to soju mi so mo wa nu film yen daada let's appreciate yin one elekeji ba lo je ko je kan fe waye lori internet ti pupo nu wa de defend e ni oja ba like 2-3 months ago lórí ìbàlókọjẹ́ yẹn so adẹ̀ tún bẹ̀ ṣe kódà ẹni tí ó ṣe rúkìá fún my sister tí nǹkan ṣẹlẹ̀ sí Prafadu Rahman òṣè Prafadu Rahman wọ́n confirm fún wa ní wíwà sí yẹn wípé sista yẹn gangan àwọn làwọn ṣe rúkìá fún so my sister gangan nǹkan bẹ lára rẹ̀ tóòótọ́ so definitely nǹkan ṣe so àtàwọn adẹ̀ sórí net láti fi defend ọ̀rọ̀ yẹn so a rí pé àwọn tí àwọn ọ̀tá ọlọ́run fẹ́ gbàgbẹ́ wọlé tọ́ ọlọ́run ti blọọkì yẹn sọ́rọ̀ bá sẹ́yẹ́ sàdáadáa back to baba aṣíwájú àdín ẹtẹ́ wo tó jókòó yìí ẹni ọlọ́run ni pẹ̀lú àwọn àṣìṣí kọ̀ọ̀kan tí wọ́n dẹ̀ ń ṣe tí wọ́n jẹ́nu ọlọ́run ẹni tí yóò kàn pé ẹni ọlọ́run lẹ́ni so iṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe náà ni iṣẹ́ àgbo tí ó jẹ́ pé ó ṣiṣẹ́ fún gbogbo àìlera ara so àgbo yẹn náà pè ní kíkà start so ilé-iṣẹ́ wa náà lẹ́wà ní factory yẹn wá nítorí àwọn ṣe ilé mọ̀ ni pé àwọn nìkan lẹ tọ́wọ́ kọ́ ṣe irú àgbo yẹn tí ò ti inú lórílẹ̀‐èdè nàìjíríà tí ò ní ọtí kankan ná rárá lórílẹ̀‐èdè nàìjíríà lẹ́yìn rẹ̀ àwọn èèyàn kan lọ kọ́pì rẹ̀ pé káwọn náà bá ṣẹ̀sọ̀kẹ́ iṣẹ́ tí ọlọ́dẹ ní wọ́n kálùkọ̀ tọ̀tọ̀ ìyẹn bẹ́yẹn tẹ bá gbọ́gbọ́ your state ṣe first ní third category grand national running competition láti ìgbà tí wọ́n ti di aṣíwájú àdéhìnì tí wọ́n ti ń sponsor program yìí làwọn àti wọ́n rọ́wọ́ mú eléyìí tán wá ṣe nínú tètàndọ̀ ní kano yìí láti 3 months ago aṣíwájú ti káàpù àwọn ọmọ yẹn yàrá wọn wà ń sálẹ̀ níbi tí wọ́n káàpù gbogbo àwọn ọmọ yẹn pátápátá akọkọ ṣe wọn ṣe preliminary gba tó di ti state kini like 300 wọn fún ọ lóúnjẹ àárọ wọn fún ọ lóúnjẹ ọsán wọn fún ọ lóúnjẹ alẹ but all the best out of them aṣíwájú ni ẹ máa bọ wálé níbi ẹ máa dára yín lánàá ẹ wá wọn camp wọn síbi wọn wá shift the program like bíi 4 weeks àwọn ọmọ bá ní ẹ títí bá pọ̀ gbàtà àti òrùta tí ò pé wọn máa lọ ilé aṣíwájú abáṣọ fún àwọn báwọn ṣe meeting aṣíwájú tẹ̀ tó kò sí mọ́ṣáláṣí wọ́n máa ń gbọ́ wípé àsọ́fún àwọn wípé ẹ̀yọ́ ọmọ yìí ẹ mọ̀ lórí wípé wọ́n ti shift the program fún they are not happy at all aṣáṣíwájú ti gbọ́ aṣíwájú wá pé aṣíwájú kí lẹ́yìn bá àwọn ọmọ ẹ̀ṣọ́ á ní à
but want to shift the programming. But I think now when as this idea, you can walk with me as well. Ah, she won't need what is so many. Come on, I want to let one let I want to put our money down for the next that's 4 weeks. On as well, for the yellow. On a long ticket, bunch long, bunch in long, hotel, it's one busy, as well, you know, boy. How many you want to pay? One day. So, I mean, I'm feeling so for you, your job, where is it? I need to send this in the presence of these people so that to appreciate him, then to continue pray for him. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم oríṣiríṣi àwọn èèyàn ṣùgbọ́n kò sí èèyàn tó ń pàtàkì níwájú mi kọjọ lọ ẹ tó ń dẹ̀ bá wa gbé islam lárugẹ tí bá wa rìn islam lẹ wọn tó bá wa ràn lọwọ ọyẹ ká pọnlé ìgbà tẹyìn náà fẹ sọrọ ẹdìdì so báwo wa tèmi ṣe jẹ tí bá wa ni mo jókòó gbogbo ilé ìta ṣe jẹjẹ ti lásán ìyẹn kọ́ ní ìgbò àwọn náà gbàlejò náà àbíkà bá rà mí gbà kọ́ lọ jẹ ká rí àná. Àkọ́kọ́ náà pẹ́ tí mo fẹ́ sọ mi ò fẹ́ kí àwọn àlejò ẹkú àfọmọ nìyàn sí Ọlọ́run máa gbogbo tẹ̀sí Ọlọ́run ìdàrú yìí láyà torí àwa ń sí mi kí Ọlọ́run gbà níbàdà fún wa ọwọ́ Ọlọ́run wa gbogbo sẹ́tàsì tọ́lọ́run fi sọ pé òun ti ẹ̀mí wo bẹ́ẹ̀. Ọlọ́run ìjà lè ṣe ọlọ́run mi kí bàbá ìwòsàn ìrọ̀rùn ọlọ́run bá kó bá mi àmúfò yín ọlọ́run bá mi gbàgbọ́ àyè ju bẹ́ẹ̀ sí ìlú àti gbogbo ẹ̀yẹ pátápátá wá sí ilé ní ọlọ́jọ́ ní àpẹẹrẹ dáadáa máa yẹ ọ̀rọ̀ ọlọ́run mi ṣe ní àpẹẹrẹ àbúrò fẹ́ẹ́ ní ọ̀rọ̀ ẹ̀sán tí èèyàn máa ń gbà tó bá lọ sálámọ̀ sí ọmọ ẹ̀yẹ ọlọ́run bá mi ṣe fún yín àti àwọn lọ́ọ̀yà wa tí wọ́n máa ń kalẹ̀ mi ò fẹ́ máa ka orúkọ rárá gbogbo yín pátápátá gbogbo wa dá wa mi ọlọ́run gbà rẹ̀ orúkọ sásìkò kò sì fẹ́ sọ̀rọ̀ dé látara mi ò sásìkò yẹn mo fẹ́ sọ̀rọ̀ dé torí yorùbá sọ pé téèyàn bá rí ọlọ́run ẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ni èèyàn máa ń dà ṣé rí mo gbọ́ àsìkò yìí ni máa ó dẹ̀ ti wà náà ṣe sí mi tẹ́lẹ̀ pé gbogbo tí a bá ń ṣe ẹjọ́ ìmọ̀tẹ́ká wọn sójà dìbò fáfàní àwa tí ọlọ́run lò torí wá sí ẹ téèyàn bá rò dáadáa mi ò regret pé mo lọ síbẹ̀ kí tó bá dídọ̀ gbé dàkí àwọn àwọn tí ọlọ́run bá fún láǹfààní láti ṣe nǹkan bóyá ẹ̀ 1000 nílé tí ẹni ẹ wá sọ pé olùdájú bá tó rí ẹ̀rí tọ́ta òkè tó dání lórí ẹ̀rí tẹ́ni ẹ wá sọ pé ọlọ́run bá mi gbogbo tẹ́ni ẹ ṣàṣàlù àfihàn tí wọ́n sá mi wọ́n tó bá dídọ́ gbèdà ìkíámọ̀ èyí méjèèjì ọ̀dọ̀ tó papọ̀ àwọn ẹbí mo sí láì fún gbàgbà ẹ̀rọ ẹbí mo ṣàdú àfún wọn náà ń sàmì so ẹni tí ó rà mídà ẹ̀rí mi ni ẹjọ́ sọ pé ìgbẹ́mi náà ṣàdú àfún ìlú ìyẹn ò ní jẹ́ wá wa so òní dásí pé téèyàn ṣe èèyàn ṣe dànù bí wọ́n yá ìyí kan lèèyàn retí
abi apole tan niyan reti lodo awon eyan so le sante number niyan ti gba yin e jo dole lo nti olorun ba so pe ka se ka ni gba bo pe a se pelu ipayan olorun Allah so ki o so won number 1 ibese ti o wa mu oruko won to to bi won se to fofo gan nima olorunfe won mi tọ́rọ̀ ọ̀kadà pẹ́jọ́ olólùfẹ́ ti ta wa wọ́n lè padà tó di ọ̀tá pé kí lọ́wọ́ lọ rí rẹ̀ ìlú lọ́fẹ́ ẹ̀tìgẹ́tì báyẹ̀ ní ṣe bẹ́ẹ̀ náà ni àwọn bàbá wa ìwò sọ̀rọ̀ ọ̀rọ̀ náà so àwọn nǹkan mímọ́ wà a sì lè rí àwọn mẹ́ta tó ti jẹ́ olólùfẹ́ èèyàn tó àkọ́lọ́ sálámọ̀ sí olólùfẹ́ rẹ̀ tí yóò kórìíra àwọn tẹ́lẹ̀ tí ọ̀wà àti ibẹ̀ tó máa tó olólùfẹ́ wọn tó tó ń túmọ̀ sí pé ìyá ayé yìí kò dọ́gba ó máa ń fi kọ́nà kó sàmì ìwọ̀ nǹkan wa sẹ́lí nǹkan méjì ló ti ṣẹlẹ̀ bí lẹ́yìn tí ò ní ṣẹlẹ̀ kò síbi tí mo lè lọ mi ò ní kọ kẹkẹ tí mo fẹ́ sọ pa ẹ̀ torí nínú omi tí mo bá lọ ẹ̀bẹ̀ náà lè máa ti rí nǹkan tí màá sọ sẹ́lí àwa tá a jẹ́ mùsùlùmí ẹjẹ akira wa kú rere alhamdulilayi ẹjẹ akira wa kú rere alhamdulilayi ẹjẹ adilade alhamdulilayi alhamdulilayi orí burúkú lọ́jọ́ fẹ́ tó ti tẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ nígbà tí ó wà kú tó wá padà kú nípò tó wá bá a rìn pa ní ipò kẹfẹ́rẹ́ ẹ̀rí pé orí burúkú kan ò ju yẹn lọ nítorí kí n fẹ́ lọ síbẹ̀ yẹn ni pé wọ́n ń tọ́ka sáàmù ọmọ wa kan bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé wòlíì ló bẹ̀rẹ̀ ni wọ́n tẹ́lẹ̀ so yóò jẹ́ ìmọ̀fẹ́ lómi so nígbà tó sọ ẹ̀ ó lè mọ jẹ́ nǹkan ti jù fáwọn ṣùgbọ́n nígbà yá ni wọ́n mọ̀ ṣẹ̀ṣẹ̀ rán àwọn húmọ̀rù abúgbàpè kankan yìí orúkọ tí wọ́n jẹ́ nígbà tí wọ́n wà ní ní tí wọ́n jẹ́ tẹ́lẹ̀ ni iná àwọn tó gbà nígbà tí wọ́n lè lè ṣe lè ṣe tó wá pé ìyàwó lè ẹ̀kan lè máa banú jẹ́ lórí àwọn nǹkan tẹ́ ti ṣe ń bà yẹn so á tó wọn fi mọ́ pé nínú súnà náà ló tó wà tẹ́ bá tó pè é rẹ̀ kò bá yẹn tó gbẹ́ lọ́dọ̀ lọ ìdí tó wàá fi rinlẹ̀ tí ẹ̀ ti gbà pé ibi tẹ́ wà ojú ọ̀nà ni òun ni mo fẹ́ sọ̀rọ̀ pẹ̀ tẹ̀mí ni máa regret pé torí tó bá ti ń rí báyẹn àwọn kankan kan máa ń ṣẹlẹ̀ bóyá àwọn àǹfààní téèyàn rí sẹ́nu pé àwọn àyẹyẹ ṣọ́ọ̀bù ni ìtawà ń ṣe ara nìyẹn fi máa ń ṣe so nígbà gan wọ́n bá wọ́n ṣàkóbá bá mùsùlùmí nígbà tíjọba fẹ́ máa gbowó lórí ṣọ́ọ̀ṣì wọ́n ní wọ́n máa gbà lórí mọ́ọ̀sì náà òróró ara rẹ̀ la fi máa ṣe wọ́n lọ kó ṣàgbọ́n wa so ìjọ fi rinlẹ̀ ó mú mi rántí ìgbà tí mò ń ṣe ẹ má ti dèrò rẹ ó mú mi rántí ìtànkẹ́ nígbà tí bàbá wa adé sọ̀rọ̀ wọ́n ní wípé àwọn ẹ̀ tí èèyàn bá wà àwọn ọ̀rẹ́ méjì kan wà ìkan kírun dáadáa ó sì máa ń gbá àwọn ẹ̀ ó máa ń lọ sí hajj ìkejì gbogbo tọ́lọ́ ní òun ọ̀fẹ́ ló máa ń ṣe wọ́n wá dalẹ̀ ọjọ́ kan inú ọ̀rọ̀ tó sọ ni mo ti fàyọ tí wọ́n lọ́wọ́ gbà sí àbùtó náà lọ máa rò nínú ọ̀rọ̀ àwọn kristẹn náà láti yọ lò wá sí tẹ́ wọ́n sì pé wọ́n fi gbàlà ẹ̀ dọ́là ìlànà ìpẹ́ wọ́n ló kú níjọ́ karùn-ún so ẹjọ́ láàrin ìgbà tí kí ló kù sí ó kú níjọ́ ìròyìn ni ìyẹn ò ní ní pé ká jẹun ọ̀rọ̀ tẹ̀lé bàbá agbádá wọ́n wá lọ̀rẹ́ méjì yìí ìtọ́nú wọn ó ń ronú lórí pé gbogbo rádaràda tó ń ṣe òun dẹ̀ máa kú dọ́kan tó bá wá kú àbọ̀wò ló wọ́n fọ́lọ́ tílẹ̀ bá ti mọ́ òun á lọ bá ọ̀rẹ́ òun tó máa ń kírun tí ò lówó lọ́wọ́ yìí ọ̀rẹ́ tí è kírun yẹn gbogbo nǹkan tẹ́ ẹ̀ máa ní ní ayé lónìí òun wàá pín nǹkan tó ní sí méjì fún òun fowó ju orí rẹ̀ láti pé kó gbó iná six now káwọn ọ̀dọ́ máa kírun yẹn táìmù yẹn nìkejì náà ronú wípé tílẹ̀ bá ti mọ́
won lo bo re ohun ti e se lo ti e ki o yi ka won jo me ki la ba ni aye to won wa to won ro pa won ro ro su omo san won le to npe gbogbo e olohun wa ma le ka sare ni ko lo pe ni awon bejeji bejeji ami deji wa ina ma le ama mo like that ti o gbe yan lo nu na o wa lo gbe ti ma ki o ah awon le ka wa pade ara won pe ara won o yo se mistake nti lọnu na ti ekiru olohun asi gagaro inna mali aman ipe ewo ero ti won ro la gbo juma won ti se o won ta ro lo lori e la so pe o di muslimi ikete ni o won ni kiru mo won ma se bo o wa do e wa o ki wa la fa ni nte yan se lati odun to tin se yan ko to wa pada ma jiya ni wa ju olohun ẹ̀kẹ́ ká lọ tún ìrò ọ̀kan wá sí ẹ mọ́ jẹ́ àdígbàgbọ́ pé pàtàkì àbá ti gbà tí àmọ̀ yẹn lówó dé ìlọ́lá ó dé wàlẹ́ èèyàn lè mọ́tò ní tó ti tẹ́lẹ̀ ìgbà tí mò ń ṣe àsunto ọtí wà bẹ́ẹ̀ ọtí ọ wà bẹ́ẹ̀ ṣé wàá nígbà tí wàá wà bẹ́ẹ̀ yẹn wọn mọ ní àdúgbò tí mò ń gbé yẹn mo wá sálábà pàdé àfa àkàràfà àyàyà ara ti di kọ́lọ̀ bá mi lé kọ̀kàrà mọ̀ kọ́lọ̀ bá gbà kàwọ́ jẹ́ olówó ṣe wá sí fún mi pé téèyàn bá sì gbọ́ lọ́tí ẹ̀ sí tíyẹ̀ bá òkè lè tí ẹ̀ kò tí ẹ̀ gbọ́ tí ó sọ mọ́ táàmù èmi náà ti ra ẹ̀ta náà ta fún máa ń ṣe àwọn nǹkan yẹn ó ti pọ̀ gan tó tẹ́mi bá ti rówó àwọn màtíríà bá ti rà lẹ̀ mo wá jókòó mọ́ àwọn ọmọ pé ẹ̀ mo wá rántí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn wípé tí ma lọ kú báyìí kó kò sì bá sí torí ọmọ bàbá mo sì sọ ọmọ níbi díẹ̀ tẹ bá rí sunday igbòho tẹ bá béèrè tẹni báyìí bá yọ ní àjọ ọmọ dàgbò ló tẹ́lẹ̀ mi kó tó ní kọ́lọ́ wa lò náà fọ pé ọmọ ìjàfẹ́tọ̀ ọmọ ilẹ̀ yorùbá tó mo wá ronú pé bó mo sì bá sí báyìí mi sí tọ́ba jẹ́ pé lóòótọ́ ọlọ́ọ̀sì máa ń gbà fún àwọn èèyàn máa tán mo sì wá padà torí tí wọ́n aṣọ ẹ̀ kíkà sátì ẹ̀ mo ti fẹ́ ṣe é bò tí ṣe tí mo fẹ́ ṣe mo fẹ́ fọtí sí torí àsunto yẹ àwọn èèyàn mọ́ wọ́n á padà wọ́n á yọ ọtí kò mẹ́ àwọn àlùwọ̀ àwọn nǹkan mẹ́ tọ́jú ẹ̀ka ìbílẹ̀ ìgbàgbọ́ àti àwọn nǹkan tí wọ́n jẹ́ ti súnà àwa lò papọ̀ mọ́ra wọn àwa bẹ̀rẹ̀ lóòótọ́ ní bẹ̀rẹ̀ owó sí díẹ̀ ṣùgbọ́n bàbá tó yá ọlọ́tọ̀ pé kí gbogbo ayé ọ̀mọ̀ látòrí pé èèyàn gbé nǹkan ara wọn lẹ̀ èèyàn wá padà síbi nǹkan tí ọjọ́ ti tọ́lọ̀ tó mo ń fi àsìkò yìí dá ọmọ wa lójú ni ó máa ń le nígbà tí mo sọ̀rọ̀ ó le gan bíi pé mo máa ń yí ebi máàwẹ̀ kò pẹ́ náà torí ẹ tí gbogbo yẹn ọba yé a mọ̀ pé bóun ló ṣe bẹ̀rẹ̀ ìgbà wọn lámàá gan ṣé kíkà start náà ni wọ́n máa sọ tiẹ̀ gbogbo tí wọ́n ní wọ́n sọ nípa yín ẹ̀yẹ mọ̀ wò bẹ̀ ẹ̀wọ̀ ẹ̀ má sọ kankan lórí ẹ̀ tó tẹ́ bá ti sọ kankan lórí ẹ̀ bí ọ̀rọ̀ tẹ́mi náà sọ bó sì lè jẹ́ kan máa tọ̀ ẹ̀ tọ̀ fún ọ lọ́rọ̀ sọ ni ẹ̀yẹ sábà tẹ́sẹ̀ tí tọ́ ẹ̀yẹ máa jẹ́ o nínú ẹ̀ náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kankan ọba ìpìlẹ̀ dídé gan ṣé àárẹ̀ ọ̀tá kọ́lẹ̀ wà ní ẹ̀yẹ kẹ̀dé táìdé ẹ̀ wá ní ẹ̀ máa sọ kírísítẹ̀nì di mùsùlùmí níbo lẹ ti wá àgbà ṣe pa kanlẹ̀ inú wọn máa sánà kọ́ lọ́ mọ́ tẹ̀ kí agbára wọn ẹnìkan náà wàá ló lóun ìwòsàn ìrọ̀rùn ìwòsàn ìrọ̀rùn kọ́ ìwòsàn ìrọ̀rùn ní bóun ló ṣe fẹ́ ṣe ọmọ tá a ti parí iṣẹ́ sí lára àwọn òkè rúkìá sí lára ẹ wo iye ọ̀tá téèyàn ò ní ọ̀tá yẹn ìmí ò fojú ọ̀ ìmí ò ní fojú ọ̀ wọ́n wá pọ̀ fún ti pé ìwọ ní tá a bá gbé kò lára rẹ lágbèsè so látàlóyún nítorí eléyìí tí mo fi sọ yìí àwọn kún wò yìí ní facebook ẹ wá wo ìfẹ́ta ní sí àfihàn sí àbá àfihàn sí àfihàn bẹ́ẹ̀ ẹlòmíì náà ẹ má lè kó sun yín ẹjọ́ kiri ọlọ́run ẹ̀yin bọ́dà wa ẹ má lè kó sun yín o
mo soro kan lojo ti olohun ka dara pe iya kan ni ona muloko ko ni ti o so so ti di mos afeso ki olohun ni sada bi ti awon eyan fi di bi to fi ko mos ni emi o mo gbogbo ta me go ba to fe si mos ki e afeso ki wa ba mi pe o fe ki won be ma soro fun mama yen lojo bi se te ba ku bayi emi wa le jo mo do lo to mo mo bi te lo àwọn afá kan dìde báwọn ọmọ wọn fẹ́ mọ dẹ́rùba ó mà yẹn báwọn àwọn gbọ́dọ̀ jẹ́ ìmọ̀mù ní ìbẹ̀ ṣùgbọ́n tàbí wọn sọ pé a mú nǹkan kan kúrò tí ọ̀dà tàbí wọn gbà ìdá tó tún jùlọ tàbí gbélé lórí torí tí ẹ náà àwọn tí wọn èmi ti ní tí máa fẹ́ máa tí máa máa tọ́lọ́ máa kádà bí máa kó mọ́ sí ìsìn ìmọ̀mù tí ó kí ohun bẹ́ẹ̀ ni màá kọ́kọ́ wá kí tó lè dáwọ́ lé tọ́lọ́mọ tí ìmọ̀mù yẹn máa bí ó pọ̀ nígbà tí ìmọ̀mù bá lé oúnjẹ ìmọ̀mù tó bá sọ fáwọn ọmọ ìjọba rẹ̀ pé kinní yẹn ẹ̀ka kọjá lórí ẹ̀foríkalẹ̀ fún wọn foríkalẹ̀ fún náà torí pé àwọn ọmọ wọn lẹ ti nígbàgbọ́ pé ìmọ̀mù àwọn kò lè ṣe àwọn lọ́nà òun lásájú àwọn so ẹ̀sà àfẹ́sẹ́ àyà rí pé ẹ̀ẹ́dẹ̀yẹ ìmọ̀mù ló lè jẹ ìmọ̀ràn so ní wọn àwọn gbogbo ènìyàn lóyún ọjọ ìgbà ẹni kankan ò lè halẹ lẹyìn kankan kádàrá ti kò lórí kálukú ṣe tí alẹ mọ yín kò tí mọ so ọjọ náà mọ yín owó kù ṣáájú yín ni so gbogbo wa ẹ jẹ ká ní lọkàn pé islam tá à ń ṣe ọ̀nà ni o wàláì ọ̀nà ni o so kí gbogbo wa ẹ jọ torí tọ́lọ̀ ẹ jẹ ká dúró ti àwọn ọmọ yàrá rẹ bí ìgbà tí ọjọ́ ń gbé àwa gangan ládà kẹyìn rẹ̀ ṣe rí tàbí tí ẹgbẹ́ ìfẹ́ máa ní agbára sí i tàbí ẹ náà ní oríṣiríṣi àbẹ̀wò ni yóò mọ̀ wá ṣe tàbí kò bá ti ń wá báyìí ẹ̀yẹ́ sábọ̀ sí alhamdulillah alhamdulillah nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ fún yín ní dáadáa nìyẹn èmi tí kò bá yẹn sọ̀rọ̀ oríṣiríṣi kan ló ti ṣẹlẹ̀ wọ́n lè ní wọ́n ti kórí amédèlé rẹ̀ wọ́n borí èèyàn bẹ́ẹ̀ wọ́n ṣe gbá wọ́n ṣàwó gbogbo bá ṣùgbọ́n láàrin èmi àti ẹja jọ ronú lórí kankan kábà pé àyè tí mo wà babaláwo kan lọ́sẹ̀ tó fún mi tí ẹjọ́ sọ́rọ̀ sáàmù ọ̀yẹ́kọ́ bẹ̀rù mi ṣé babaláwo yóò máa dúró òru mọ omi náà nípa ní dọ́pẹ́ là sí títà náà so ẹnu nítorí rẹ̀ wà kẹ́ẹ̀mọ́ tí olórí ibú tó wá ṣe nǹkan yẹn fún mi tí mo wà ní ìdájọ ni pé òun ló mọ̀ sí fún òun sì gbà lọ́wọ́ ẹ lọ fún yẹn báyìí wá ká gbà ká pe fẹ́yìn ṣùgbọ́n bàbá tí mo mọ̀ pé ọba tó dá mi ni mo ké tó sì dá mi náà kò sì ní fi mí lẹ̀ kò ní fi ẹnì kankan yín lẹ̀ inú mi ń dùn gan-an bí mo ṣe ń rí àwa tá a jẹ́ ọ̀dọ́ yìí nínú ẹ̀sìn kò ń wọ́pọ̀ tí àwọn tó jẹ́ bíi bàbá fún wa bá wá sí bíbá ẹ̀ mi ò lè túraká láti sọ̀rọ̀ torí yóò mọ̀ túmọ̀ sí nǹkan mi pé ó ń gbéra gani ó ń ṣe kíní kan ó ń ṣe kíní kan ṣùgbọ́n àwa tí a jọ jẹ́ ọ̀dọ́ ẹni sẹ́ jọ kí là ti sọ fúnra wa ìyẹn náà ló mú yín tẹ̀lé lọ́dọ̀ kábíyèsí olú ẹ̀ àjọṣepọ̀ tó dẹ́mọ́ ó wà láàrin àti bàbá yẹn tó dẹ́mọ́ ọba tí máa ń fẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ yorùbá yà dáadáa tí ò bá kú sí dáadáa á kú sọ èsì ìṣó nìkan lọ́ba ti mẹ́lẹ̀ yorùbá ó sì dàbí pé nǹkan tí èmi máa ń da ọmọ náà nìyẹn torí pé ìṣèwádọ̀ papọ̀ ìṣèwádọ̀ síkìmì ọdọ̀ papọ̀ kọlọ ọmọ ọlọjọ mi gbogbo tí ń di aburú pátá kọlọ ọmọ jẹ kankan ọjọ ẹsẹ wọn ta ṣe wulẹ kí wọn pọ tó kọlọ ọmọ jẹ wọn bóyá kọkọ kọ bóyá ẹni kankan wa náà kọlọ ọmọ sànú ẹni bọ kọlọ látara bẹẹ náà mo kí bàbá wa ìmọ̀mù ilẹ̀ ìbàdàn kọlọ ọmọ bá lórí ẹ̀mí wọn kọlọ ọmọ kẹ́kẹ́ mi wọn gbọ àwọn ní ọlọ́ọ̀dọ̀ tá a náà fi lè máa yẹn ẹlẹ́rọ mi báyìí yóò lọ sí islam yóò fọ gbogbo tó lóun kí mo ṣe mọ̀ tó
ẹ̀jẹ̀ rẹ̀ mẹ́jọ orí ìlú kan wá ju yẹn torí pé kí ni kò nímọ̀ tó tó mọ̀ yóò lọ ráyé sá yá kóró sí báńkì kò ní jẹ́ kí wọ́n rí ẹ̀wà báàmù yẹn láàrin òun yóò lọ wọ́n ṣe súnà yá ló wọ́n rẹ̀ ṣe láti àwọn tán wá sí àjọ sọ́ọ̀sì ẹ yóò lọ wọ́n ṣe súnà ẹjọ́ ní irú súnà rádaràdà súnà pọ̀nà àbẹ́yẹn lè ṣe bá ló wọ́n rẹ̀ ṣe kí wọ́n rẹ̀ ṣe tóun lé àwọn ọmọ ti lọ bù mí Programme prof kí ló kọ professor Aladeji àkọ́kọ́ ọrú ẹ̀ jọ́sẹ̀lẹ̀ òní ẹ̀ tí mùsùlùmí tí ó wà ní ipò yẹn ẹ́ sínú wa wà nínú ọdún àwọn náà ti lé ìkan nìyẹn nígbà náà ti sọ síwájú pé ẹnìkan kan púpọ̀ ní ọ̀bọ̀n gbìjà ẹ̀sìn ohun òun fúnra ara àwọn ṣé mo ti wá rí ẹ ṣe àwọn bá mọ̀ sí níbẹ̀ ọlọ́run wá mú òṣìṣẹ́ tó wá fa jáde wà tó wá fà wọ́n kalẹ̀ pé ẹnu ọmọ bá mi ìwọ ọmọ jẹ́sẹ́ wọ́n wà jẹ́ gbogbo àwọn kan tí wọ́n ti tó ti ṣẹlẹ̀ sí wọn sẹ́yìn ẹ́ tí wọ́n bá sọ torí pé tá a bá wo orú kẹyẹ tó ṣẹlẹ̀ yẹn ó lè jẹ́ pé ju ẹjọ́ rírò níbi oríṣiríṣi àìjókòó sójú kan ó tó ní pẹ́ dé bá a ṣe dé láti máa torí mo ti dè kúrò mo ti fẹ́ bẹ́rù lẹ́pẹ̀ yìí kí n wà ní olékèké kan máa gba tẹ́lọ̀ wọ́n máa rìn lálejò tí wọ́n ń bọ̀ gbogbo ìgbà tí mo tó pe orí ti ń fọ́ tó tẹ́ bá lọ wò nísìn náà á jẹ́ pé orí ti ń fọ́ yẹn torí ti kí ìyàwó gan èèyàn lé bí alára ọmọ gan kò dàbí gbogbo àwọn míì ẹlòmíwà ní ìsìnkú tó bá jẹ pé wọn gbé kí ní ìsìn láì báyìí ní ìsìn òun àtọmọ wọn lè dọwà lórí bẹẹdì tí wọn mọ wò ẹwù gan torí kí ó lè máa dá fún àwọn ọmọ ìyá wa àwa sì ń pa ibi mọ́nú à ń ṣe wàhálà ká fìyàwó àtọmọ tiwa sílẹ̀ wọn làwọn kan wá látẹkọ àwọn kan láti kí wọn láti gbogbo ẹ báyìí ọgbọ state àkúrẹ gbogbo wọn bẹ níbà lórí kíni lórí pé kí islam wọn bá wà lẹyìn ọlọrun ti jẹni kọọkan yọ wà lẹyìn ẹnì kábàámọ pé kí lẹ ti fún ìlú òwúrọ lọ bẹẹ ṣe ń gbé islam lárugẹ ẹyìn náà dàbí bẹẹ sì ní ìlú làkọkọ sọlọ làmọsàlà làkùnàtà ìlàbùdàrẹ program yẹn ọjọ́ ìrọ́mọ sí saturday tí ń bọ̀ tó bá fi gbọ́ sars pé sticker wọn ti wà ní sticker ṣùgbọ́n kò tí ì ṣẹlẹ̀ rí ẹgbàá kò tí ì ṣe sticker mi ò jáde rí ṣùgbọ́n torí pé ìta lọ ṣe iṣẹ́ ẹ̀sìn ni màá lò. àwọn tí wọ́n fà sí sticker mi gan máa ń jáde tó bá rí ìpè ìpàdé torí pé tẹ̀sán abẹ́ lọ sí ọ̀pọ̀ pẹ̀lú ìdánwò àpàdà ọ̀pá sísíkà fún ẹ̀rọ sí náà fún wa orí tí wọ́n á fẹ́ dá ni pé ìsìlẹ̀ àmú ní máa fi ṣe ìsìlẹ̀ àmú ní máa fi ṣe gbogbo ohun tó lù wá bá bọ̀ mí ìsìlẹ̀ àmú ní máa fi ṣe ìsìlẹ̀ àmú ní máa fi ṣe ìsìlẹ̀ àmú ní máa fi ṣe ọpẹ́ lọ́lọ́run bá bọ̀ mí ìsìlẹ̀ àmú ní máa fi ṣe òye lọ́lọ́run bá bọ̀ mí ìsìlẹ̀ àmú ní máa fi ṣe owó lọ́lọ́run bá bọ̀ mí ìsìlẹ̀ àmú ní máa fi ṣe ẹni bàgbé kó wá wí ẹni bàgbé kó wá wí ìsìlẹ̀ àmú gbèmí ní tèmi o ẹni bàgbé kó wá wí ẹni bàgbé kó wá wí ẹni bàgbé kó wá wí ìsìlẹ̀ àmú gbèmí ní tèmi o ẹni bàgbé kó wá wí ṣọlá ní ọdún kan ọdún sẹ́yìn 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 ṣọlá ní
امين على خيرات وطيبات امين واحبك مساكن وترحم واذا اردنا فتنه في قومنا فتوفنا غير مفتون ونسالك حبك وحب من يحبك وحب العمل يقارب الى ربك ربنا ظلمنا ظلما كثيرا وهلنا وترحمنا لن نكون من الخاسرين كلام ستعلم ربنا لك قلنا مع ربنا ليس امام لدينا ابن سنسي لن نواسي ربنا Me Uruko, the Board of Trustees and the National Executive Council and the Board of Trustees of the Academy of Islamic Propagation. Me Odotolola Kwe 25 years. Awashi 25 years of our public preaching anniversary. Atuwashi CB 25 na to Jabi. So, we are to present our Baba wa Ashiwaju. On your stage. Ki yoron oba, koba wa lore mi, latari dada. Ile da wa shi, wala wa shi ni ashi mofi wa wu. Ma shi ni awa mofi wa wu. Bo, awo yiyan, bata, ti yoron kadara ki wanti benefit, ni no harmony of wealth, ni yoron. You just investment, you know, ah, ishe ulori ni. Then no, but the baby job in the alkiama. Otonika she, otonika she, otonika longa. Bubu biyaju ni olama shaba, olama shaba. Ah, mwaki bubu amanti, ah, mwaki uli ya brimbi, na uli ya kufasiwa. Chama na kongi ati bubu ama abuba lebe. Eh, mima kada si ya bubu. Eh, si mima kada si baraida. So. Let us say, on behalf of the Academic National Executive Council and the Board of Trustees, I present these 25 CDs and the commemorative anniversary magazine to our Baba, the Ashiwaju Adini of Oyo State, the Hajj, the Tila, Allah, we ask you to come in and now. لبيك اللهم لبيك لبيك لا شريك لك Admin Cut Ventures Limited. O ti tojo meta ta ti gbe on gbe re kaabo. Be si ni ko se ni to ba Admin Cut se rin ajo aja ti umura to kabamo. E gbo ninu awon eri ma je mi so. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Oruko temi ni Imam Ridwan Jamiu, the Chief Imam of Lekki Central Mosque. Nipa Admin Cut Alhamdulillah won gbianju nipa nkan ti won gbe lowo. Emi ni Lasisi Isola Adedeji lọdọ Ọlọrun ọba kan soso tun ni bi aye ati orun to ni won da ile aye ṣugbọn awọn eyan to dara won bi si ile aye ibi ti awọn ti o da wa ibi ti tabun na lawọn to da wa adupẹ lọdọ Ọlọrun to ka Admin Cut to ka kun awọn to da innal hamda wan ni'mata laka wal mulk Ọ̀rẹ́ wa tó bá fẹ́ ṣiṣẹ́ àjà tí Umura láṣẹ pé pẹ̀lú àwọn àfà tó nímọ̀jì nípasẹ̀ Umura àti Hajj. Admin Cut ni kó o bá lọ. Ilé ìgbé tó súnmọ́ Rọ́mù náà ń bẹ bìbà ìwé àyátà àti náàtà wọn náà pé pérépéré. Oh, Admin Cut Ventures Limited ló dùn bá rìnrìn àjò àjà tí Umura ọlọ́dọọdún ni àbí olóṣooṣù tí ò níye méjì nú. Bàbá, màmá, sìstá, kílẹ̀ tó ń dúró dé. Ẹ kàn sí Admin Cut Ventures Limited lónìí ní head office sí wọn. Number 30 Ilias House Street, Mọ̀fọ̀lúkú Oso di Lagos. Ẹ̀ka wọn lọ́sùn State ló kalẹ̀ sí
ní opposite Bovas Vinny Station, orí ẹrú ìwó Ọ̀sun State. Ẹ̀pẹ́ Ajmi Court Venture sórí nọ́mbà wọ̀nyí 08023880944 tàbí 08088458044 tàbí 07030655446. Ẹ tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélukára www.admincourttravel.com. Ajmi Court Ventures Limited ló ṣe bá rìnrìn àjò Ajì pẹ̀lú rọrùn. Assalamu alaikum. Ijo Academy of Islamic Propagation Akadip Nigeria ijo to gbe itakale dawa dani ko se lori nkan meji bi ki se pe ka fayere re nje orun kale wa si meji ototo la npe gbogbo muslimi aye ateni ti ki se muslimi si kale ba se sipayo kan wa sipa imona ninu osu alapale osu awe ramadan yi lati ojo 17 April 2021 lati bere ni Shuadai Central Mosque idi mango soka ni badan pelu akori nla idi ti islam se nleke why islam is prevailing apa kini e ala salatu adura lo Muslim Women Society ne bada lo shabate ruwe Sunday ojo keji dilogun 18 April 2021 la pakeji akori ii idit islam ushen leke Why Islam is prevailing part 2 ti oma waye ni Ayetoro Community Primary School Ayetoro Masfala Egbeda Tuba Road ne bada Agbeka leto lato wa Ayetoro Muslim Community ne bada ni Saturday ojo keri lelogun 24 April 2021 ni oko igbala akadipo magbule si Osogbo ni Government Technical College Osogbo ni pili osun pelu akori itopipi igbala Salvation X-ray Ajo Organization of Muslim Unity OMU Eka Tosogbo lo shatiwaye Sunday ojo 25th April 2021 lama pade ni Mashalasi Rahman to wa ni off Al-Haji Mukaila Oladoko Street ladojuko Custom Office Ede Road Abere nipele Osun akori ti be ni Eternal Bliss or Eternal Agony ki ayeraye tabi ya ayeraye Sunday ojo keje osu karun May 2nd 2021 lama wada giri Losin Asbat Village along Ede Abere Road Ede nipele Osun pelu akori the triumph of Islam over all other religions Igbeleke Islam lori gbogbo esin Ijo Nasfat Eka tilu Ede lo sagbateru e Bo ba wa di Saturday ojo kejo osu karun odun yi May 8 2021 ni gbogbo won mo pejo si ayede patara Iwo ikoni fero Iwo ni pele Osun nibi ta ti ma fi okuta ipile foundation laying ceremony lole Fuki Fortress University Iwo Funai ni pele Osun latowo ijo Akadipu to kari aye Sunday ojo kesa osu karun 9th of May 2021 la ma fadagbe to wa si itagbangba awe yiro Sinasvat Grand to wa ni Ring Road Osogbo ni pele Osun akori wa si ti be ni akole re owo re lo wa your destiny is in your hands ago mewa owuro titi da ago kan so lawon wa si ita gbangba yo ma waye o oludanileko agba ijo academy of islamic propagation akadip nigeria malam yusuf adepoju na ni won ma da wa leko ni bi gbogbo ijoko wa si aye bere si nbe fa won ti ki se muslim a so popolopo ramadan laye o amen akadip nigeria uncovering their cover Academy of Islamic Propagation. Akadib. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifold and earn you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It's grown 7 years. And each here has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs. All Noah. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed Akadip University project should kindly inform us through this WhatsApp number. Is 080-337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly feast of Bilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are resigned in. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Ameen. Our bank account details: Zenith Bank, Akadip Post University Project, 10160-59297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends, and neighbors.
to join the train of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worldly cause of Islam. Assalamu alaikum.